ṣé kìí ṣe mọ́tò gómìnà lòdì yìí. Mr. Ibrahim ṣe ti já sí o ṣe ti rí new memo olúwo ọlọ́run àánú o olúwo ṣe olúwo ṣe olúwo ṣe olúwo ṣe olúwo ṣe pé mò ń lọ Paris ok ẹ jẹ́ n kọ́kọ́ tiẹ̀ pọ́ mọ́ iná mò ń lọ Paris olúwo ṣe olúwo ṣe olúwo ṣe olúwo ṣe. Mr. Ibrahim ṣe ti gbọ́ ń pa ẹ̀ àwa 42 là ń lọ o ó ti ṣẹlẹ̀ oh my god ok jẹ́ n pè dáàdì Lọ́ládé ok hello dáàdì Lọ́ládé nǹkan tá à ń gbàdúrà sí yẹn ó ti ṣẹlẹ̀ God has done it orúkọ mi ti wà ń bẹ̀ o in fact mo ń tẹ̀lé gọ́vnà lọ sí Paris orúkọ mi ti jáde pẹ̀lú àwọn tá a jọ ń lọ bẹ́ẹ̀ ni kí la fẹ́ lọ ṣe mẹ́ ṣáà ní láti ní reason ká tó lọ Paris ni ká tó wá sọ pé this time it's even important we are going to present a report yes the report of the bad roads the federal roads yes hello yes ṣebí mo sọ fún yín a ti kọ àwọn report yẹn na àwọn federal roads tí ò dáa you know tó wà ní state wa we've already compiled them kaduro kí president dé Nigeria bó lèmi ò ṣe wá lọ Paris lè dúró kí president dé Nigeria o we'll go and meet him there governor will present the report to him oh god àwọn ló ń disturb call olúwa rẹ̀ báyìí nísìn hello dáàdì Lọ́ládé kí lẹ ń sọ yìí èèyàn ń gbàdúrà fún almost 2 weeks pé kórúkọ èèyàn bá list àwọn tó ń lọ Paris jáde ẹ̀yin tún ń wakọ̀ sẹ́yìn why are you doing like this please help me to find my passport yes I think it should be somewhere around I don't know the last time that file tí mo gbé lọ sí London gbà yẹn tá lọ London mo ó dà pé ní cupboard mo gbé sí tàbí dressing stand mi ibẹ̀ ni mo máa gbé sí ẹ bá mi wo passport number mi ẹ jọ̀ọ́ kí n tètè send ẹ sí secretary ọ̀dọ̀ PA orúkọ àwa 42 ló jáde oníkálukú máa tètè máa dún sí ẹ ní ẹni tó bá tètè rí gbogbo details ẹ̀kọ́ náà máa bá búùkù gbogbo process ni ẹ dẹ̀ mọye tó wá ń gbà tá lọ sí London ẹ mọye tá a rí fún bọ̀m̀bẹ̀ travel allowance yẹn ara ẹ̀ náà ni o oṣooṣe yóò sanwó school ọmọ ẹ jọ̀ọ́ àbí ṣe sálárì lèèyàn jókòó tì ṣe ti rí ibi dressing stand mi yẹn ló yẹ kí fáwọn yẹn wà náà ìfódà báyìí ni bí eléyìí bọ̀kọ́lọ́ green lòun èyí tí mo gbé lọ sí London ibẹ̀ yẹn ló yẹ kó wà ẹjọ́ ẹ̀ ní sórí ibú ẹ dákun please just help me get my passport number that's all I need for now when I come I'll come and gather all the other documents governor gbọ́dọ̀ di kí n má ti submit gbogbo kínní àtàrà ọ̀nà dẹ̀ ti jáde náà mi mọ̀ pé wà ń lè èmi rò pé bóyá wà ń bí iṣẹ́ ni ẹ ṣe ọkọ mi ẹ má miss mi ẹ má sì miss mi kí ni mo máa lọ Paris 2 weeks péré la máa lò ń bẹ́ẹ̀ kò pẹ́ 2 weeks péré ni a máa rí president tá a bá ti rí president ẹ mọ̀ president lọ fún conference ni a ní fẹ́ sáré disturb wọn àwa 42 fún 2 weeks ṣé yẹn wá pọ̀ ni ẹ mọ̀ iye àwa tá a lọ London ìbá location oṣù yìí ti dé èmi sẹ́yìn February ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní náà owó wà lọ́wọ́ ìjọba ẹ wo ẹjẹ́ gbádùn ara wa ti wá jàre owó ọ̀fẹ́ ẹ ṣábà mi send the passport number mi that's what is important for now ẹ wá worry tí wá ti délé our gist in fact there are so many things tí gómìnà ń plan lọ́wọ́lọ́wọ́ báyìí mo fi sí gbogbo àwọn tó ní àwọn fáìlì yìí ọjọ́ wo gómìnà tó ráyè ìjókòó mọ́ ka gbogbo ilé máa ṣábà wọn kó wọn sí governor's office no problem we'll talk later thank you ẹ bá mi send ẹ sí WhatsApp ẹ ṣé thank you ọkọ mi bàbá Lọ́ládé okay alright tó dàbọ̀ alright ó ga ayé nìkan ò bàjẹ́ tẹnìkan ò dá
Kato Asope this is about the roads. The federal roads in the states, they are really bad. Very bad. Governor cannot be doing potholes. Governor cannot be doing Operation Potholes all the time. We have to reconstruct some of them. So we have to travel to go and meet the president. Yes, we have to. Okay, you're that fine. Baba Lolade. Mr. Ibrahim, shall you submit it then? Shall you submit the passport number? Odo PA, nothing compile list yẹn. Ó wà ńbẹ̀. Ó yá jalo. Ó ti ṣẹlẹ̀. Olúwo ṣe o. Thank you, Lord.